kí yẹ̀yin olólùfẹ́ mi olùdá fi ń gbọ́ mi ojú yóò ní fọ́ etí dà fi ń gbọ́ mi etí yóò nìdí tòwò tàrùn kó máa gbẹ́gbẹ́ wòyìn kí tòwò tọmọ kó yá lékè sí yìí orúkọ mi ládéyẹmọ Ifámíwá Fowówẹ̀ mo fẹ́ kọ́tàn kí tẹ̀wọ́n bá ṣe gbàgbé mi ẹ káàbọ̀ sórí ètò mi Aroko mo tọ́ bọ́nù ṣùkú Aroko kí ni mo mú jáde nǹkan tí mo mú jáde ni. Odidi ìṣáná tí má bá fi odidi ìṣáná ránṣẹ́ sí ẹbí ìyàwó ó túmọ̀ sí wípé mo bá nílé ṣùgbọ́n tí ìṣáná náà bá jẹ́ ààbọ̀ á jẹ́ pé òfìfo ni ìyàwó mo ò bá nílé ó ti dójú tẹbí wọn. Kí ni ohun àròkọ míì tí mo lè fi ránṣẹ́ láti ilé ọkọ ní apẹ̀rẹ̀ tí mo bá fi ajáde apẹ̀rẹ̀ ránṣẹ́ mo bá nílé nù tí mo bá fi aṣọ funfun ránṣẹ́ mo bá nílé nù ṣùgbọ́n tí aṣọ funfun náà bá ní àmì ẹ̀jẹ̀ á jẹ́ pé mo bá nílé ó gbórúkọ ilé wọn ga lásìkò yìí àròkọ yìí ò sí mọ́ ìjẹ́ ó lè padà bí pàápàá láwùjọ Yorùbá ó wà lọ́wọ́ mi ó wà lọ́wọ́ ẹ̀yin ó wà lọ́wọ́ àwọn òbí ó wà lọ́wọ́ alágbàtọ́ ó wà lọ́wọ́ àwùjọ wa àròkọ ó tún ti kọ̀tàn fún tóní yóò náà má bàa ṣe gbàgbé mi sẹ́yìn ń kọ̀tàn orúkọ mi ládéyẹmọ Ifámíwá Fowówẹ̀ mo ń bọ̀ láìpẹ́.